katakiti àdúrà o. Àfa alálùjọ́nù. Wòlíì ẹlẹ́bọra. Ọjọ́ ẹ má lọ kúrò wá. Gbogbo ẹni má lọ kúrò wá o. Dandan a máa nìṣó dé wá. Torí pé lékeleke wẹ̀wà làkọ́lẹ̀. Babaláwo tètè lóní fámú tètè. Àti wàràwàrà ọ̀run. Tètè là ó jẹ wàrà máa kọ́. Ayé tètè là ó jẹ wàrà máa kọ́. Òṣùpá gbogbo ọ̀tá òde. Ẹ̀yin ò tá lé. Ẹ̀yin ọmọ níṣe ni. Ọbẹ̀ mọ́ níṣe ni. Ẹ̀yin tẹ̀hún jàjẹ́ sẹ́. Ọ̀tá ẹnu ṣẹ́. Ẹ̀yin ọ̀tá àdúgbò ni. Ọmọ rẹ̀ kúrò wá. Tọ́ba rẹ̀ kúrò wá o. Dandan ẹ máa ma nìṣó dé wá.